My name is Ramon Ishola. Ramon Ishola, yeah. What's your stage name? Ray Money. Ray Money, Ray Money. Ray Money. Yeah. Wow. Ray Money. Yeah. Money for. First, give us money first. Do you have money? He has money now. Somebody that just like. Money man. Are you singing or rapping? I'm rapping. Alright, shoot. Good. Oh. Spotlight gbe mi wole bi container oya mo fe land ropo nu we ko bo egbe camera ke wa snap ko to di pe ma lo e mu bairo oya kede jot ko ma da bi pe won so fun yin e tete ke ya gbo even if abijo ni no mi se but I just come so wicked on the beat dakun lo bere lowo young john igbajula for ma se to lo pe chinchin ni popcorn ile aya pare lojo ti jesus ba lo ja world war keku le yin to gbo eni ko sare so fun toku idobale ko ma pe ba. Let me just help you, there's no reason what you're doing. We want something with reading. So try again now. Let's go. Shoot. All right. Kò sí ti babaláwo yín ṣe lógún kò lè tó fa maxi your best rapper mentor baba yín lè mi bad you gbadá rapper aboki ni mo badi sọ fún daniel kó tó kiss kó wojú ẹni tó ma bá rin bad guy ni mi be fast ṣùgbọ́n ẹjọ́ láwọn ògbò tí mo fa lánàá lókọ́ smiley náà lè yọ torí pé mo ká lánàá tẹ bá nípa ẹ̀yà rere èmi gọ́dẹ̀ sọ lórí màá fún yín ní pen bóyá ẹ lè yára yín lórí ẹ jókòó kẹfẹ̀yìntì ọ̀rọ̀ pọ̀ ti fẹ́ special. Up for the money, lọ́jọ́ tó sì bá jù bá ṣe hangout. Kò ní fọ́nì fún tọ́gbà làbí tó bá wọ bọ́n ṣọ. Ó ní Fatuma Bade tí Buhari bá di pastor. One time. Kò ṣe that man shock me. He shock me. Ó ní kò ní dá kí tọ́gbà làbí ṣe kéde. Kó wọ bọ́n ṣọ. Kí ló dé? A ní lè o ìlú sí o. No, it's simple. You know fun the way mama wear bọ́n ṣọ. Okay, Ray Money, you have a song. This song is already, you already have instrumentals for this, Abi. Sure. But you were not, you didn't, if we give another opportunity, will you be able to? Sure. Okay.